Ẹkú ìyálẹ̀ta, ẹkú àṣálẹ́, ẹ̀ka àlẹ́. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílé olóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ọmọdé eléyìí mo kí yín, àgbàlagbà eléyìí lọ́kùnrin mo kí yín, àgbàdàgbà inú eléyìí lóbìnrin gbogbo yín mo kí o. Gbogbo ẹ̀yìn tá ń fọ ọ̀tọ̀ ọ̀nú jáwé, ẹ̀yìn tá ń fọ ọ̀tọ̀ ọ̀nú wàgò, gbogbo yín mo kí o. Àìkéré a máa lẹ́ni àjùlọ, ẹ̀yìn ọmọ mi, ẹ̀ka àárọ̀ ẹ̀kọ́ àsìkò yìí o. Tálá wà nínú búdò tí ń domi rú, èmi ọmọ yín náà ní Lukmon, ọmọ yẹn dárí bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Kí la fẹ́ bára wa sọ? A fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò ọmọ ẹlẹ́gbẹ́. Torí tí wọ́n bá dá akọ ọmọ ẹlẹ́gbẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ pé ọmọ ẹlẹ́gbẹ́ ó kùkù rárá o. Ìhun tó yí ọ, níbi tó yí ọ ló yí ọmọ, èyí tí ò yí ọ ó tún kùn nílẹ̀ lọ bí omi òkun. Ẹnìkan kìí mọ nǹkan tán. Alẹ́ mi a máa jẹ́ oyé wa pé ohun tí èbó bá mú wá làá máa kàkún. Ṣùgbọ́n èyí tí ń bẹ lọ́dọ̀ wa kìí jọ wá lójú. Mọ́mì wa ẹ̀lẹ́, dábì wa ẹ̀pẹ̀lẹ́. Ọgbà fọ́mọ ẹlẹ́gbẹ́ ń bẹ. Ọ̀dà lọ síbítù. Tí ọkọ bá ń sàárẹ̀ jù, àbíyàwó bá ń sàárẹ̀ jù, wọ́n ní wọ́n yẹ̀jẹ̀ àwọn méjèèjì o. Tí wọ́n bá mú àyẹ̀wò ẹ̀jẹ̀ jáde, wọn ní títí ijọ́ mẹ́rin, ẹ̀ẹ́gbà àyẹ̀wò ẹ̀jẹ̀. Wọ́n ní kí ni ń fi ẹ̀jẹ̀ ẹnì kíní, ẹnì kejì. Báwọn dókítà bá wò wọn ní ẹ̀jẹ̀ yìí ọ̀bára wọn mu. Báwọn ẹni yìí bá fẹ́ra wọn, ìṣòro tí wọ́n máa kojú nù. Ṣẹ̀mọ̀ káwọn yẹn wá nígbàgbọ́ nù yẹn. Abẹ́ẹ̀kọ́, tọ́rọ̀ bá wá tún dàrú. Tíyàwó bá gbọ́mọ àlè wálé, tàbọ́nbọ́ bá dígà alẹ̀ láàrin ọkọ àfìyàwó, wọ́n ti ní wọ́n lọ ṣe DNA. Pàpín pé ta lọ lọmọ, ta ní bàbá ọmọ, ta níyá ọmọ. Nínú ọgbọ́n àtìmọ̀ ìjìnlẹ̀ tọ́lọ́run fáwọn èèbó Gẹ̀ẹ́sì, wọ́n sì gbé jáde. Ẹ̀rí nǹkan. Kábíyèsí Ọlọ́run. Èèyàn pọ̀ nú ayé, ènìyàn lọ́sàn ẹranko lóru, ó wà nú ènìyàn. Òkúta ènìyàn ń bẹ, ẹranko ènìyàn ń bẹ, igi igbó wà, ẹja omi wà, ejò wà, pàṣẹ wà nú ayé nù. Ọ wà ṣàkíyèsí irú ìdílé rẹ, ìdílé tó ti jáde. Ṣé rí nínú ayé? Ká tó máa bá ọ̀rọ̀ bọ̀, torí kẹ́lòmí ọmọ máa sọ pé kí ni wọ́n wí, ẹ má bínú gbogbo ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n. Àga tí mẹ́ nítòsí yìí, ẹ wọ sítòsí ẹjọ́ kò lórí ẹ̀ kẹfẹ́tí kọ́gbọ́n. Bí àṣà àwọn èèyàn mi ní kútọ́nu wa ní ìjọ́, ọ̀rọ̀ gbogbo ẹ̀yìn tẹ́ ẹ̀ bá ń gbọ́ mi o, ẹ̀sìn-ín, tí kútọ́nu bá ní sìn-ín, jókòó ní jẹ́ bẹ́ẹ̀. Ẹgbòdó, ẹgbòkó lórí ìjọ. Ẹ wá nǹkan, gbogbo mi bá ti sọ ẹ̀yìn èèyàn mi ẹ bá ń gbà bẹ́ẹ̀ o. Ẹyẹ kẹsì mọ̀ pé egun tèmi, ìtọ̀fin ni, àbí àwọn ọ̀tọ̀fin tó tún fi mí ṣe ẹ̀yẹ. Lọ́gara fún wa, kò ní dàálẹ̀ fún wa. Ọmọ ẹlẹ́gbẹ́. Gbogbo ẹ̀yìn abiyamọ tòótọ́ ẹ̀ súnmọ́ bí o. Ẹ wá kẹ́kọ̀ọ́ díẹ̀. Gbogbo yín ẹ̀ṣẹ̀nu kẹ́mú.
ese no kem tawa bala baba ni ese no kem da ke no re ni jebe awon kaka man sele awon yo ni ba won ba lo ode ni kan ko gbadu afa won idu won afa won ni won duro eleyi ani bo mba se se lodo ga kan idu yo fa won ni won duro awon re oko won ba koju da won idu won fa won ni won duro ki lo fa ki fi rin be de ta lo lo dinu tabi ko je pe elomi to ba sun gbogbo are bi ko ma ko aje nile bi ko wo so aje eh to aje pe iru eni be loju aye re bi o ba ti nawo owo re tan omi o ni wole abala meje ta be soro si lo ninu se ti ri pe o ye ka iwabi kan joko si e mo be a n bo wa bi oro beji o awon beji o a n bo wa be o omi n be lamulamulamu o emi omo yi na ni o abo ogbon omo odo agba o ta dara fun yin ko ni da le mo yin lowo namba wo le le fi ba mi soro +234 8032983298 +229 5465 1928 se e ti joko e ti senu kemu aye ma ba bo wa ọmọ ẹlẹgbẹ àmútọrùn wa jẹ ọmọ kan tí elédùà fún ní ìbùkún ẹlòmíì jẹ olùgbàlà ìdílé ibi tí wọn bí sí ẹlòmíì bẹ akájé wọlé ni ǹjẹ gbọdọ dáadáa báyìí ẹlòmíì kọ ajé wọlé inú ìdílé ibi tí wọn bí sí ni ẹ̀rí gbogbo ẹ̀dẹ́ ènìyàn láyé ló ní ibi tọ́lọ́run pín kálukú sí kí ló dé tó fi jẹ́ pé gbogbo bí ọba dé kálukú ọmọ àtẹnu ìfẹ́ dà ìtumọ̀ rẹ̀ ní wá gbọ́ o eléyìí ọ̀kan pé bóyá èèyàn rẹ wà obìnrin rẹ wà àbọ́kùnrin rẹ wà tí àbájọkùnrin gan àwọn obìnrin ò ní jọ gbádùn kódà ìyàwó àbúrò rẹ gan ó ti dóńdó pé kọ máa fẹ òun bẹ́ẹ̀ ni tó bá ti jẹ́ ọlọ́jà obìnrin bóbìnrin náà bá jẹ́ ọlọ́jà ọkùnrin gbogbo bí ọba dé láyé kò sẹ́ni tí ò ní kẹnu ò fẹ́ dà àwọn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ sí pé àáfẹ́ ọ ni àwọn ọmọ yìí ọmọ ńlá ni wọn tí wọn bá fẹ ọkùnrin kódà kọjá pé ó ń tọ wọn ọrọwọ họ rí níwọn bá àgbà tí ọmọ náà bá dá ẹsẹ tẹlé wọn gbogbo nǹkan ó sì máa yàtọ gbogbo ẹyin bàbá mi gbogbo ẹyin ìyá mi ẹ dákun mo fi elédùn àbẹyìn ohun tí ẹ bá ti ní jẹ ẹ má fi rún mú gbogbo ẹ̀yin ọ̀dẹ́ ọ̀dẹ́ òwò yìí gbogbo ohun tẹ ẹ bá ti ní jẹ ẹ má fi rún mú àwọn ọmọ kan bẹ tọ́jẹ́ yìí pé ọmọ májẹ̀mú ni wọ́n
ọkùnrin ọgbọdọ parọ fún wọn bẹẹ náà bí wọn náà ṣe jọkùnrin obìnrin ọgbọdọ parọ fún wọn ẹ rí pé obìnrin míì bó ṣe rẹwà tó náírà kan ọba náírà kò dín náírà méjì sí lọwọ rí kọkọ kíyèsára kọkọ kíyèsí ara lọ́nà wo talẹni tó fẹ́ talẹni tí ń gorí rẹ ajẹ́ tó yẹ kí wòó ní lọ́wọ́ torí ipò rẹ wà òun làwọn ọkùnrin ń pín mọ lọ́wọ́ fúnra ẹ ló ń pín ajé ara rẹ fún àwọn tó bá jẹ́ ọkùnrin tí wọ́n ń gorí rẹ ọwọ́ àṣetán ní àrísìkiri ọ̀bọ ọ̀dálẹ́ kò lè bọ ọ̀dálẹ́ táwọn bá ń bá ọ sùn tí wọ́n ń bọ lásìpọ̀ ọ̀nà tí wọ́n máa ṣí wọ́n máa sá lọ níjọ́ tí ọ̀nà wọn bá tún fún ẹdí báyá wọ́n jáde lọ ibì kan àbí wọ́n sùn wọ́n lálàá àní ọmọ kan bẹ o ọjẹ̀bí rẹ o tètè lọ́ọ̀dọ́ rẹ wọ́n bá tún sáré bọ̀ ẹ wọ́n ní wàá bẹ ọ ni wọ́n ní kò forí jì mí gbogbo ohun tí wọ́n bá wí ní ń ṣe fún ọ wọ́n bá tún sáré náà fún ọ wùrìrì wọ́n bá tún sáré bọ lásìjọ sípọ̀ á sì kírẹ̀ wọ́n tún kó lọ wọ́n tún jí kó lọ torí ajé àmútọ̀run wá ti ń bẹ lára rẹ ni bóòlù sọ wá fẹ́ mọ̀ pé sọ lájé àbọ̀ lájé àkọ́kọ́ ń bẹ̀ ni wípé tí ọ̀rẹ́ rẹ̀ kan bá ń ta ọjà bó ṣe gbàdánra ẹ wò ní wúyí o àwọn ọ̀yá wa tó lójú inú wọ́n ní ète kan tí wọ́n máa ń lò ẹ̀fẹ́ báwo làwọn ọ̀yá wa yìí ṣe lò bẹ́ẹ̀ wọ́n bá gbé ọjà kalẹ̀ bẹ́ẹ̀ ṣọ́ọ̀bù ni àbí bákan ọkọ mi ìdí ilẹ̀kẹ̀ gbanjọ́ kò ti gbáyì ọmọ tí wọ́n fi sọ́ọ̀dì gbáyì wọ́n máa wò báwo lọmọ náà ṣe ń tà sí pé ọmọ náà wọ́n ń bò wìtìwìtì ni wọ́n ti mọ̀ pé ajé ń bẹ lára rẹ̀ ọ̀nà àkọ́kọ́ nù o ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bá fẹ́ gbé ọjà rù láàárọ̀ pé báyà wọn ó kiri lọ àbí ṣọ́ọ̀bù náà ni wọ́n sọ pé ọkọ mi bá ń gba owó yìí lọ́wọ́ wọn lára ọgbọ́n táwọn àgbàlagbà máa lò ní láti fi mọ̀ bọ́yá ẹnìyẹn ní ajé lára àbí ọ̀làjé lára wọ́n wàá gbà wọ́n gbà lọ́wọ́ ẹni wọ́n ní ó gbowó yìí ẹ máa wo nǹkan wọ́n wò bí ilé ọjọ́ yẹn ṣe rí tó bá dàrọ́ ọjọ́ kejì òun wọ́n tún pè tàbí wọ́n máa lo èèyàn àìmọye bíi márùn-ún àbí mẹ́fà kò pé ìyàkọ̀ mi bá ń gbà ẹlòmíì ń bẹ kìí dá ẹnìkan sọrí tí ọba fẹ́ gbowó lọ́wọ́ èèyàn láàárọ̀ tó bá jẹ́ pé ọkùnrin lọ nawọ́ sí kò ní gbà yóò ní kóbìnrin ọbọ̀ ń gbà ẹlòmíì bóbìnrin bá nawọ́ sí yóò ní ọkùnrin ní kóbìnrin ń gbà lára àwọn ète yorùbá ni táwọn àgbàlagbà máa lò ẹ̀rí nǹkan àwọn kankan máa ń ṣẹlẹ̀ bóyá ẹni tí wọ́n bá ṣàṣepọ̀ lójú oorun bóyá ogún pọ̀ fún lójú oorun wọ́n wà ní àwọn mọ̀ pé bí wọ́n ṣe ń bọ láṣepọ̀ lójú oorun yìí irú èèyàn tó fẹ́ èèyàn tó bá jógbó ń tarìgì tó jó ní ṣẹ́gun àbí tó gbóná gidi lọ gbọ́dọ̀ fẹ́ irọ́ ni irọ́ ni jẹ́ bẹ́ẹ̀ wọ́n fẹ́ dọ́gbọ́n jí ọ dóòdù wọ́n ó jí ọ bá sùn ṣe rí ọ̀rọ̀ táwọn náà sì sọ wọn irọ́ wà lóòótọ́ ni ṣùgbọ́n ìmọ̀ràn lọ́yẹ̀ wọ́n gbà ọ́ wọ́n ti yírọ́ mọ́ òótọ́ ìtumọ̀ rẹ̀ ni wípé gbìyànjú kí wọ́n gan jáládùá jó ní sàárà kò sì jáláàwẹ̀ ẹni tí ọba fẹ ọ gbọ́dọ̀ jẹ aládùá kó jó ní gbìyànjú kí ẹ pé dandan ni pé kọ́ máa jó oògùn irọ́ o irọ́ o irọ́ o irọ́ kò lọ bẹ́ẹ̀ rárá irọ́ ni
kẹ́rẹ́ pẹ́ torí pé jólóògùn òun ló lè gbà ọ́ kalẹ̀ lọ́wọ́ ọkọ ọ̀run rárá àbí lọ́wọ́ ẹ̀mí àìrí tí ń dọ̀ láàmú rárá. Ìwọ́n sọ fún ọ ní pé ìwọ fún rẹ gan ẹjẹ́ rò nígbìyànjú ẹni tí ó sì fẹ́ ọ kọ́ má fọwọ́ mẹ́wẹ́ wá jẹun níbi ògùn kọ́ là ń wí níbi ìbẹ́ lọ́hùn ni kọ́ jẹ́ aládùá kójó ní sàárà kọ́ jẹ́ aláwẹ̀ kójó nígbìyànjú tọ́jẹ́ pé kò ní sọ pé ọ̀rọ̀ rẹ sú òun nígbà kan. Ṣé àwọn pé ẹlòmíì bẹ tọ́jẹ́ pé lóbìnrin míì àbí bí àbádíjú ni ò ní lálá o láwọn àlá tó sì le kí ni sì ń jẹ́ orí bẹ́ẹ̀ wàhálà àti ẹni ń pa ákúlọ wàhálà àti wọ ọkọ ní ń pa ákúlọ ìyàtọ̀ yẹn kí wọ́n jẹ òun gbà á mọ́ra ìní ń jẹ́ ọmọ rí ọ̀pọ̀lọpọ̀ fìtínà tí ń rí nílé níbùjókò rẹ̀ bí sọ wọn ń gbà á mọ́ra ọ wá ní dáadáa ìyàwó rẹ̀ ṣọgbọ́n bó o ti ń fọ̀sán sàdúà lọ́mọ àforújú bí àdúà fún àti lúbúlúbú tí ọmọ bí àwẹ̀dànù èyí wọn ni wọn máa lá kọ́ máa la títí òfin jàjàbọ́ kúrò nínú ìṣòro yìí ọ gbọ́dọ̀ sọpọ́rọ̀ rẹ sú ọ. Ṣé rí àìmọ́ lè dúó ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ bí wọ́n jẹ̀bi ìṣẹ̀dá ìyá tí ẹ tí ìyàwó yìí ń gbà mọ́ra dání wàhálà ẹ tí ẹ ti pọ́ bẹ́ẹ̀ náà ló sì kí lóṣù tọ́lọ́ bẹ́ẹ̀ náà lára ṣe sàárà kan fún má ti ṣe bẹ́ẹ̀ kí wọ́n bá sáré lọ gbómìnà ní ìwọlé ìyẹn ọba tiẹ̀ da gbogbo nǹkan rú ìyẹn ọba ní tiẹ̀ rọwọ́ mú lu ẹnu mọ́ ọlọ́ọ̀sì àtọwọ́ fànìyàn èyí tó ṣe sòórù kó ṣe sòórù fún ẹni tí ń bá jìyà àṣẹdá tiẹ̀ títí tí ogun ó fi ṣẹ́ tán ọwọ́ náà gbé sòrò mi wọlé ní tuntun tuntun ṣe mọ̀ pé àsìkò tí ń dúnnú ìdílé yẹn ó ti parẹ́ nù ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ tí ẹ bá jí alájẹ ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá aṣẹ́ ọmọ tó jẹ́ pé tó bá wà lọ́dọ̀ wọn tọ́jà tà tíṣe ń yá tó jẹ́ pé láti pàṣẹ ọmọ yìí àwọn iṣẹ́ ńláńláńlá ń wọlé ọ̀gá tó bá jó lójú inú wọn ò ní jọ́mọ náà lọ o ọmọ yìí bá ló wọn lọ́dún méjì wọn sọ ọdọọdún mẹ́ẹ̀ẹ́dógún mọ́ lọ́wọ́ babalẹ wọn lọọdún mẹta wọn sọ ọdọọdún mẹwàá mọ lọwọ torí kíni torí ajé ara rẹ ni. Ọ̀gá mi bí wọ́n ya kàdé tẹ̀lé sọ pé ọ̀dọ̀wọ́n ló ti máa ṣe ẹ̀kíní orí tì ní ṣọ́ọ̀bù àwọn ọjọ́ máa ṣiṣẹ́ pọ̀ mí nìkan ni wọ́n máa ṣe stylist ìmọ̀ báyìí ará faransé ti pé o stylist kọ́ wọ́n máa ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá rẹ̀ kọ́ wọ́n máa fún ní nǹkan díẹ̀díẹ̀ ṣéǹjì díẹ̀díẹ̀ lọ́lé kóhùn ẹ̀yìn ṣe pè lọ́dọ̀ yín ẹ̀ bá ṣe pè bẹ́ẹ̀ náà lórí torí ajé ara ọmọ yìí ni. Ọ̀gá mi sì lè gbaṣẹ́ yóò ní ọmọ yìí dandan ọgbọ́dọ̀ lọ́wọ́ mẹ́ tọ́rọ́ mọ̀ pé ọwọ́ ọmọ yìí ọwọ́ àásìkì ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé obìnrin tó bá lájé lára ìyí máa wọ àwọn tí bá ń yíwọ́ po lójú òun nítorí ajé ara wọn ni. Àwọn mọ̀kánsì tó ń bẹ tó jẹ́ pé olùgbèjà ni wọ́n jẹ́ àfun ní ẹ̀bùn àlá gan-an ó ní ẹ̀bùn àlá tó pọ̀ ohun tó ti ṣẹlẹ̀ síwájú elédùà yóò fún rí ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ elédùà yóò fún rí ohun tí tó ń bọ̀ wá ṣẹlẹ̀ yóò ti máa lálàá rẹ̀ lẹ̀ kódà bọ́kọ rẹ̀ bá ń ṣiṣẹ́ kan yọ lálàá pé baálé wa o mọlẹ alálàyé pé nǹkan báyìí ṣe báyìí tí ó sì rè bẹ́ẹ̀ ìdínú tí fi wo àwọn tí ń yíwọ́ ko wòlíì ni àáfàá ni adáhùnṣe ni kinní kan ni wọ́n sọ pé ọmọ yìí rú àwọn lọ́yẹ̀ káwọn òfin o májàmú ti ń bẹ lára rú àwọn ọmọbẹ ọ̀kan ni.
kalẹ lẹẹkan si bi ẹni kan ba tun pere to ni baba ogbon lohun e bere pe se eyin ni lukumonu omo ayadare to ba ni be ni e pe awon number mejeji ti mo fe mu fun yin ti o ba ti ringi lori phone re a je ko nko +234 80 3298 3298 +229 54 65 1928 Tẹ bá ti pè é tí ẹ sí lukumọ́nà ọmọ àyẹ́dáre tẹ sì pé nọ́mbà yìí tí ọ lọ lórí fóònù rẹ kì í ṣòun ní jẹ́ bẹ́ẹ̀ o. Orúkọ tèmi ni lukumọ́nà ọmọ àyẹ́dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà àwọn nọ́mbà méjì ni wọ́n kọ́ fún yín. Tọ́ ẹ já máa bọ́rọ̀ bọ̀. Ẹ rí ẹlẹ́ẹ̀kejì ẹni tí ń fọwọ́ kó ajé kí n bá ara rẹ̀ nínú ajé báyà ń wọṣọ ajé lójú oorun. Ọ̀rọ̀ yìí pọ̀ o. Ọ̀rọ̀ yìí pọ̀ o. Irú àwọn ẹ̀dá báyìí ní ojú ayé àkọ́kọ́ ọ̀rọ̀ wọn ìkìlọ̀ lọ́pọ̀ ńbẹ̀. Má ba ẹnikẹ́ni dòwò pọ̀. Tọ́ba báyàn dòwò pọ̀ o ní rẹ́rẹ́ débi pé ó rojú owó n ò sì ní jọ láṣeyọrí. Tàbí wọ́n tó ìpé òwò bí tọ́ ọ bá dé ni wọ́n sáré máa kẹnu ìfẹ́ sí ọ. Ṣọ́ra fún ọ̀rẹ́. Ìṣẹ̀dá rẹ̀ kì í kọ̀rẹ̀ jọ. Lára àwọn ìwà àmútọ̀rùn wá rẹ̀ ni pé má sábà máa báyàn lọlé alájò. Wọ́n gba àbọ̀dé fún ọ. Olùfisùn. Má yan olùfisùn. Ẹ mọ tó mọ olùfisùn yé máa lọ kọ́rọ̀ rẹ léèyàn lọ́wọ́ gbogbo àwọn tó máa ń kọ́rọ̀ rẹ lé lọ́wọ́ wọ́n jàǹbá rẹ̀. Ọ máa sílẹ̀ bó sílẹ̀ máa jẹ́ ẹ̀tì ọ̀rọ̀ ara rẹ. Bu omi lálẹ́ kó tó sùn. Wúre sínú omi yìí. Kọ́ mu omi yìí jìgbún lẹ́ẹ̀kíní. Mu omi yìí jìgbún lẹ́ẹ̀kejì. Mu ó jìgbún lẹ́ẹ̀mẹta. Kọ́ á fi òkú. Kọ́ wọn síbi ibùsùn tó ti fẹ́ sùn. Kọ́ á fi òkú para. Nígbà abẹ rí jọ́ méjì sí jọ́ mẹ́ta. Àṣírí ohun tó sọ́kù kò sí ọ yóò sì máa fara hàn sọ́kù dení. Tọ́ bá wá dàbí ẹni ká pé ọ̀n bá ń gbàgbé àlárẹ̀. Ọ máa rántí kọ mọ̀ pé àwọn ẹni ibi tí ń wọlé sí ọ lára. Pànábọ́sì rọ́nà àbáyọ wọ́n ti ń pa ìmọ́lẹ̀ rẹ̀ díẹ̀. Ọlájò kò jẹ́. Ó ṣe sàárà ọgbà. Gbogbo wọn ní ose ní ose. Tọ́ bá jẹ̀bi ìṣẹ̀dá rẹ̀ gbogbo ohun tọ́ bá ń lò ní ṣiṣẹ́ o. Kò ní ṣiṣẹ́ pẹ́ẹ̀pẹ́ ẹ̀. Ẹlẹ́mìí àwọn arẹ́pẹ́ ẹ̀ wọ́n ní kí wọ́n má jẹ lá. Wọ́n ní kí wọ́n má jẹ kíní. Gbogbo wọ́n ní kí wọ́n má jẹ fine. Níbi ìwà rẹ kọ́ padà síbi ìwà rẹ sọ wọ́n má ṣe kéétọ́ ọmọlàkejì rẹ. Ìṣẹ̀dá ẹlòmíì kì í bínú àbí ó dì. Níbi ìbínú ìní ó sì lọ dúró dè tí ó máa bínú. Ẹlòmíì kì í máa bínú sọ̀rọ̀ sí èèyàn yóò máa lọ lérí. Kò síwọ̀n ẹnì kí ó sọ fóun òun jẹ́rìí ara òun. Gbogbo ẹ̀ làwọn ẹgbẹ́ òun fi hàn òun ọ jẹ̀yà ọ jẹ pọ̀mọ́pọ́mọ́ ètè. Ọmọ ara burú jù bẹ́ẹ̀ lọ. Wọ́n kà da ìyẹ̀pẹ̀ sínú gàrí rẹ ni wọ́n bá tábà fún wọn. Bẹ́ẹ̀ ni. Ẹni ọba nírú ògo dídán báyìí yìí máa ṣẹnu kẹ́múnu. Ẹyin adìẹ ni ọ gbọ́dọ̀ forí sọ̀kò, ò sì gbọ́dọ̀ forí sọ àpáta. Èèyàn tí máa lọ jẹ́ èrè ni ọ. Ǹjẹ́ ọgbọ́n báyìí? Ẹ̀ ń gbá mi yé. Ẹni tí ń rírú àpẹẹrẹ pé àtọ́ba ayé àtijọ́ yìí àtọ̀kùlù ìlú ni wọ́n ń dẹnu kọ̀ọ̀hún. Èèyàn ńlá ni ọ̀.
ene be yo sora dada papa oro enu re ma di oro enu re ku oro enu re ma di ku sugbe yi to pa ju ninu sara re to ma si ju ni sara ori sara ori ori mi gbe mi ni ja to ba ya a ma soro lori sara ori ni sise ntele bawo ni won se se iru kini won bi se asalaye fun wa emi omo yin ni lukman omo yan dare abo gbon omo odu agba ifu wa ni awon number soki kan nisin ele ve dara pomo ni whatsapp group ele ve ba mi soro da konko lori ni ajo yin ni e fe se toju arun ara ni e kan si mi abi e fe wo nipa akose jaye yin yo na yin lowo e le ma gba awon video mi kan pe won to ba rawe a bo bere kini kan lati bi odun mefa seyin ni o ko ri be mo o iwe yen la san eyo kan 10,000 ni ti se di mi chamba aha bo se genu ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ lórí ìrìn àjò rẹ̀ ọ̀sánwó tá a bá wá bẹ̀ wá ṣẹ́ o ìwọ náà lọ sanwó tí bí ètò ọ̀fọ̀ọ̀fù gbé òṣèjẹ́nu yá yọ wá pọ̀ níyẹlẹ́ o olóore gbogbo wo ní tàṣíwá o ọlọ́dúnmarin ní sílẹ̀kùn fójò tójò fi yọ òun ní sílẹ̀kùn fóòrùn tóòrùn fi tàn òun ní sì sílẹ̀kùn mọ́jọ́ kílẹ̀ fi sú ọlọ́run o gbogbo obi tó rẹ wá bá wá sílẹ̀kùn fún un gbogbo ọ̀nà tí bíbá wà tí gbà wọlé tó ẹ̀dá ọlọ́ba àtìlẹ̀kùn bẹ̀ níjọ́ ọ̀rọ̀ ìjọba ti rọ̀ sílẹ̀ pẹ́rẹ́ báyìí yọ́nà nílẹ̀ má gbàtura ọlọ́run ayé wa yóò nítura o ayé wa yóò nítura o ayé wa yóò nítura o má bọ̀ wọ́n jẹ́ wá yá má bà lábíà jẹ́ wá yá ohun mèremère nǹkan dáadáa táàbí ìṣẹ̀lẹ̀ ayé ní ti dáadáa ọlọ́run fi ní wá lára o adára fún gbogbo wa o ayé mo bá yọ̀ kẹ́kọ̀ọ́ nọ́mbà tí mo fẹ́ fún wa yìí. +2 34 80 32 98 +2 34 80 39 0 38 62 8 +2 29 54 65 19 28 òṣìgbésẹ̀ làwọn ni +2 34 80 89 0 38 65 8 +2 29 54 65 19 28 ire ni tí gbogbo wa ọjọ́kọjọ́ ire o ire kàbìtì nílé gbogbo wa o.